mo ti so fun e to bi ni ba tin tete oko pe mi ro pe relationship yo work o boya kun kan ku lo lototo e lo lototo kan yin nani afi ti ba tete da oro yen pada nloku number 5 te ba tin wa secretive ju when a woman become secretive all of a sudden when a man become secretive all of a sudden hidden fighter information from his wife hidden fighter information from his from her husband wallahi there is a problem that fires on the mountain te ba tin ri oko tin fin kan pa moju te ri yawo bi eleta wo lori internet omo kunrin kan tin phone re ring o si wa ni ile iwe tin we lowo to we ile boju ara ni te ba mu phone mi ki lo le to be in yo subu lori ties amo phone yen lo jaraba re eni eleni eniyan ile niyan olodun lo mo iye oloso to ti gori phone o wa gboyan wa gbe jade pe ye wallahi were gidi lo mo bere yi to ba ri asiri ohun o le jaburo yawo e gan astagfirullah te ba ti rokunrin tin di mo phone e ju pe akilode why to fe mo wo phone mi iwo lasiri nbe ni iwo lasiri nbe ni anti kilode to je pe bedroom le tin receive call ngbo ko yin be nle kilode to pe toilet le tin receive call nitori oko yin be nle boda e ti le kun mari nu mato e si receive kile nwi tara ye ogbodo ba yin gbo kini sele si o ti yawe ogbodo mo aburu wo lo nse toko re ogbodo mo wallahi oro koko gbangba ni nbo oro koko gbangba ni nbo bo be ba tin fi nkan pa mo funra yin ju wallahi aburu ni o eni lo n kolu aye majority olowo e mo pe awon bank kan be ti mo nbe lo nkan olowo kan ku tori bo lowo ba ku 50% owo e ti koko di teni eleni na gbogbo owo to je yawo mo to je koko mo as from the age of 40 to ba ti wo 40 years ojo yen lo ti gbodo je ka won mo re omo password phone e je won mo password to wa vacant e omo to ba mo pe ki so njibiti toro lo ni wala to sufa wa lakum e gbodo jo mo yan ode o njibiti o le tin ba won mo yawo rin e gbodo jo mo password yin o e gbodo je ko de bi owo yin fura qur'an lori be la to sufa wa lakum as from the age of 40 mama omo re gbodo mo bo se nsaye business wo lo ni omo re to ti dagba gbodo mo omo re gbodo mo ta lo re omo re gbodo mo ta lo ta e to ba lo be nikan raja domo re kan wa ti omo ni information lowo tori njo ta re ba ko sowo kidnapper ebi Nigeria ba ra won obirin kan te lawon lo raja ti o si bo so awon ritualist eni to pe ko wa seko ko wa ra nkan eni yen na lo gbe lo so hotel to si pa so hotel tori pon mo obirin yen ti fun awon omo kan lo fun ni number eni to npe pe eni to n wa lo ni yo bo ba sun lo hotel je family ri omo bi o sun si ya lagbaja ojopo loju ona aro na koja mo sun lo hotel bayi address ibe ni ko si nti o le sele kujumo to mo te ba ti hide fun ra yin ju family yen o le succeed ore mi da ku fura saye emi njo tan lo njo tan lo ore mi da ku fura saye emi njo tan lo njo tan lo bile tin su fo ma adama lọlọjọ n kajọ lọlọjọ n kajọ bile se ma fọ ma adama ni kun sun ma ẹ sun ma ẹ ọrẹ mi dakun fura saye ẹ ẹmi njo tan jẹ ma musulumi ọkọ àtìyàwó tẹ bá ti ń fura sí pé intimacy yín wà reduce ẹ bára yín ló pọ mọ kí lẹ ń jọpọ àtìyàwó fún kí lọ pa yín pọ n tó sun yín pọ náà nù ẹ kì í ṣe family bẹ́ẹ̀ bá ti eyọ̀ yẹn kú nbẹ̀ láì jẹ́ pé sickness wà nbẹ̀ ìfẹ́ yẹn ti ń shake ọlọ́run ló dẹ̀ mọ́ tó lè hẹ́ǹdẹ̀ bọ́ bá kó owó sódìdì room kan fóbìnrin pé máa náwó yìí ń dojúmọ́ o tó bá yọ ìbálòpọ̀ kúrò sexual intercourse ó lè kó gbogbo owó nǹkan fi rẹ́ǹtì ayákìlá tí ó pa ó yọ ẹni tí ò bọ́ ṣiṣẹ́ owó ni yóò padà máa náwó yẹn lọ intimacy tó bá ti ń wà reduce ẹ̀fura àdánwò ti wà nbẹ̀ ẹlẹ́ẹ̀kẹ́jẹ́ tó bá ti ń di pé obìnrin tàbọ́kùnrin ó ń prioritize àwọn ọ̀rẹ́ give priority to your friends over your husband give priority to your friends or to your family over your wife
apejuwe pe family yen o ko se dede ni iyawo ti ja o sele ta sele toko yo ma so pe ah koni gbo be ba soro e je pe afa re sewu re ni o ba soro e pe sewu kini nbe laarin won ati sewu to je pe sewu nikan le le ba soro e je pe pastor re eh pastor nikan ni ma gboro si lenu bo ba ti lo do pastor ni sin yo danu nje lo fun pastor pastor o si ba nba soro ara re o si bale ti an ba npe eyan go bi o ni ti julia na iwo ni number 1 dederin number 1 omugo number 1 mugun owo yen ni le yoruba enikan na le o lo le ana won lo sin ku ana won wa ni baba yawo wa ni ba mi faran yi ka jo ma ge baba yawo ba ngi eran ibi to tin gi eran lo baba yawo ba ri pe ah eje tun drop la re eran ti pa lataro ngba bi pe ah abo ori nkan ni eje mo tun wa ninu eran ti ti pa lataro ta nge yi ah oni baba yawo mi oju nti mi ni be se nge eran ye ka mi le nge amoju nti mi pe bo ni won se wi pe nge ka mi ni e ti fe re ka mi ja e wo number dederin 1 baba yawo ni ye lo ni lo mo mi o ko le olori bu ni o te eh mo fi nge ika e to ba ye o tete soro o wa lo nti ju mi jama muslimi e fura daada lori dile yin nti technology ti daru ninu dile olorun nikan lo le pari e obirin ti npa lori facebook ki lo nwa nbe married woman o change picture every 33 hours lori facebook ta lo to fe appreciate ejo ko e lo ni oloja to fe ta ni oja fe tan shop nbo oja ba tan shop gbogbo awon ti nbe comment good beautiful take away good wallahi o post nbo oja ba tan shop o ni nkan comment mo gbogbo oja shop re o le lo ma damo o le la pa kan awon okunrin mi fe pe gbogbo okunrin won ma kondomi ara obirin ni mo ti wi lana lori wasita se lale ana awon panel beater na ma so kini yen tan ba ti kini kan be ninu silencer oyinbo fi guide eni to ba ti wa nibe ohun silencer yan mo stand well tan ba yo kuro yo di pepepepepepepe te ba bere pe ohun silencer yi ti change won ibo le pe moto lowo ti ko indomie be o indomie ara e to fi njobirin olomo ji won oko tan tan ba iko tan tan ba so e di pansara ti e ba onu enikan o ni naja mo shop ti o ba soja nbe enikan ede be ti e ba onu kini number 8 to fi mo pe idile ta ba ti dori number 8 a fi yokule dojo mi kini number 8 to fi mo pe idile e o ti ni problem a situation ta jo plan future ara yin mo ko si pe ya lagbaja bo lojo waju awon omo yin baba lagbaja ki la ni plan fun school awon omo yin lojo waju te ba ti jo ni plan mo to di wo ko sin to kan mi pa awon mori buruku to bi o ko sin to kan mi nipa ye bo ba se wo nkaluko se ti e nkan kansele e fura mo je dile o daru tan ko to fura ore mi dakun fura saye emi njo tan lo njo tan lo ore mi dakun fura saye emi o de je npe bayi afani man lamu tujanisiu Father antu jalisau fasamu afatu min sohbati elekotoni fasamu afatu min sohbati elekotoni omba yani lore gbogbo adanwo ti o sele si ori ba adanwo kan se nlo lokande fura daada o ti gbo lori buruku wole ori buruku bi virus ni bi virus ori phone ni wallahi eyan le ko lara ore obirin ti asasi ba po lori eto ba yan lale iwo no gbe asasi ore to je pori buruku tele wa lati le re leyin bo oko ba be lohun kori buruku yan lo yo la yo kori buruku re ta ba ri yan to ba so pe ron ni aya qur'an ni wa taku fitnatan la tusibanna alladina zalamu minkum khaso e beru adawo to je pe ni to fowo fa nikan ko ni oforiko eni ti o mo nipa e yo foriko o n ba yan ni njo lejo bere rinna la dawo wole boloka se momme ni o le nji eru re gbe o rin lo lo accident gbogbo ojo wa ti e ba ti jojo ko nu moto la dawo n sele si o tete fura o le je ni olohun binu si o le je ni to ti fowo fa ibinu olohun o mo ni pe olohun a ma pa odidi moto kan re nitori polo fe pa enikan awon yoku ba ri ni won sin lo ni to ba so wi pe ipiro ni ko le ri be ona meta la ngba ku layo malaika ku ni pa majority
Olorun gangan ma pa yan fun ra e Allahu yatawaffa al-hanfusa ina mautia Olorun ni to ba di asiko temi Olorun feel bo ye ko ku laye mo le pa ti ni fiti malaika ku se ndo malaika ku ba wa wo record e pe ola lo ye ki lagbaja ku o si ti ku fodun mejo yo wa sese trace e lonu sare re yo lo fun certificate ku ko ni lo sese kuku original to ba tun le ti mo so yen o tun wole lo wonu surah al-fatir Olorun so nbe yi pe in benu eyan ti o ni luwa wa mini umman yum ma yum no wa ma yum kos mini umuri ani diku ninu emi enikan illa fi kitabin afiko ti wa ninu akosile olorun e to mi pe won le diku ninu emi elomi lo wonu surah al-fatir mi mo fe sin yen lori ni olorun ni emi olorun ni mo mo oyun ti o duro ni mo mo ele ti o wale o wa ni wa ma yum kos ko si e meta deku afi ko ti wa ninu akosile olorun malaika ku o pada lo mu certificate banu sare ni pe oni lo sese ku ibinu olorun lo pa otele ku gankan ni a ma sele be eleketa eniyan gankan le pare you can kill yourself ti malaika ku oni bo dasi to je pe eto bolorun ti se pe to ba le mu poison o jade laye o ni o pa o iyan ni ojo le rojo tori kan ni malaika ku lo pa eni oni o le ma le joro bet o ti wa program pe to ba se nkan baya ki nkan baya wa jade laye iwo lo khalafa nto lorun lo gbodo se owo po ko lu yen na ni o je oje owo po para e alquran wala tuliku bi aidikum ila tahluka do not invite destruction unto yourself mo para e fura dada ore to nba ni afani man lamtu jani siu eni ti o ba ye ko sunmo father antu jalisa o sora mo ti e joko ti pepe fasamu afatu min sobati le khutuni wo kendu abela owu to wa ninu kendu kendu owu to wa lori e ohun ni won pe ni kendu ki se funfun yen o owu yen thread yen na fe ignite na fe kanasi won kanasi thread yen bayi abela to sora nje bi owu yen se njo lole abela yen na njo pelu eni eni ti o ba ye o sunmo mo joko ti njo ori buruku re ba de ejo sori buruku de le ni bo ba tete gbera re sa ori bun le mo to nkan man lamu tu jani si o father antu jali sa o sora feni ti o ye o sunmo ko ma kori buruku re fura dada to ba ti n ba yanrin to je pori buruku ni ko ba anabi wa muhammad sallallahu alaihi wasallam o ya mi lenu fun muslimi an so tan nu qur'an an so tan nu hadith muslimi mi si zo pe itan ni se itan mo ori lele ya bi tan qur'an ni to so ele ita so njo si nipa adajo olon to mu wa lori zina asira fa mi to tun hadi wa ya qur'an kilo hadi fun law kana ubuka sadiqan la tu'atahu innal muhibba liman yuhibbu muta'in to ba je yi pe lododo lo feran olohun o te lolohun ni eni o ba feran eyan ma ntele ni koda bo dida ni pe nti mo dida ni toro olohun ba ti ni ori be o da sile ni anabi koja lori rin ajo hijra to se o wa de odo arabirin kan tan pe ni umun mahabadi mama yi ma nsin ewure to po ongbengbe anabi feran wara especially wara ara kunmi ati tewure anabi wa fe mu wara anabi abubakar bi won lere se le ta wara fun wa arabirin yi ni o wu wa ta iyan wa nilu yi gbogbo koriko wa lo ti gbe yi ewure kan ta ni niyan ti di embe laya re agutan te ri leyin re yen o na o ni oyan laya gbogbo e kan gbe nigba won ri nkan gidi je anabi wa bilere anabi ni so le yoda fun mi ki n bo fun wara ewure yen oni bismillah olorun yo da anabi ba sumo bi ewure olorun ja mo bo lori re darin amen anabi sumo bi ewure ni ba fa wara ewure ti an ni o si nkan kan be igba kini kun igba keji kun iketa kun igba meje fi wa kun sallallahu alaihi wasallam ala mujiza anabi niye anabi mu wara abubakar mu awon to tele won mu iya yi denu le ni
bi a nabi se n gbo wo kuro ni ara ewure yen bere si ni sanra pada Allah anabi fowo pa agutan lara agutan yen bere si ni pada anabi fowo ra koriko gbogbo koriko yen bere si ni ji inu won dun anabi wa sadura fun won anabi koja lo awon yen wa de pe ah gbogbo koriko to gbe lana lo ti tutu yi ah ewure yi ti tobi kin lo de o wa ni wallahi laqad marra bina rajulun mubarak okunrin olo okunrin alalubarika kan lo koja lara wa la fi gbe albarika o de sadua fun o ni le bi oni gbe mo won wa nbere lowo e pe ko juwe o wa juwe juwe titi oni nu ran quraishi ni tori laja ide re ti so ran quraishi ni laruba wa to jalala laruba the best arab in so jade lenu leni ya wa so pe ah anabi jan ni yo koja nibi lo ti koja kin lo se won to won si nle ko won gba albarika lara anabi o le bo lori irin ko sori ire o le bo lori burin ko lori gori bo di to nitohun olohun olori ire ni o ja ma barin laye fura dada oro ri oba ti yanju dipe won sadua sadua adua ri ogba o mo ru awon to n barin awon ti binu olohun be lori won awon tegun be lori won ore mi dakun fura saye emi njo tan lo njo tan lo ore mi dakun fura saye emi njo tan lo bila je sufa madama lolo jo kajo kajo bila je ma fa madama ni kusuma ore mi dakun fura saye meta ni soro orilede Nigeria meta pere ni Nigeria ki fura kadan o to de in lo fa tan mo chiboge ti an ko lo njo si leyin tan mo chiboge so se gbopon tu ji awon mi ko Nigeria ki fura ni tadan o fi de badan o ba de Nigeria ki tete dide lati arrest the situation the only thing ti Nigeria tete ri se beyen o lo ro COVID-19 awon eyan de tun so nkan mi lori COVID-19 ohun olohun ko sanu wa ni e wa re le keta badan wo ba tun wa lo tan Nigeria ti gbagbe won ni prepare for future currency against future currency Nigeria o ni prepare meta soro Nigeria nu isoro meta ta ina ni wa n ba majority omo Nigeria ja won ni fura badan wo fide badan wo bosun to lala oto ni nkan ti o ro si o mo ni mo n bo lori oro Nigeria yen woran mi leti o mo ni wi pe ohun eyan mo n sun nigba mi to kan ji lori to ni mo nkan to je wa wa orun o ni ri olodun lo ta oji olodun lo pe o pe dide bimi wa minna layli fatajad biina filatan lak haza anjabu athakarabu kama qawmi mahmuda dide ko nyana fila fun mi mo fe gbe o sipo nla ha adawo n bo o gbodo sun Olorun a ma call attention yan nigba mi. Ipe keyin o be ohun, e ma binu eyin eyan. Mo ni cough lati bi 3 days Olorun se n ba mi ti lo ni. Won ti ni amọ mo nkan tutu ma ti party. Nitori na jan mo. O ma n sele be to je ipe kini o ni fura tadan o fi wole. O ma n sele be teda o ni teda badan o ba de. Eda o tun ni le titi mura. Won ko chi boge lo won ton ka won mi won ton ka won mi Nigeria o fura ni jama muslimi e je n call attention yin sin kankan e mo wi pe were tin ji awon eyan ko njo si se bigba ti Nigeria to laju pe gbogbo were tin benta yo kin so original were fake were in local Nigeria local street Nigeria ngba joba Nigeria o de nibi tin won o ti ma lo sa awon were nita kan ma ko won lo bi won ti toju won ele ti a kokko mo ni ti Clifford Oji lodun die seyin ni Toyota bus stop Leko e wa duro egungun eyan ti a ba nbe e wo ye pata obirin e wo ye komu e wo ye aso ti won ba nbe Clifford Oji won na dajo ku fun Olorun lo mo bi oro re Paris Indonesia ro won pe ni were ni were ni o n fa pa ewure ji yan Clifford Oji won pe ni were ni were ni o fi tan agutan je ka awon were tin be ni goro won pe ni were ni were ni o gesin losan o ngo mi eniyan loru isele duni aro yi were tin be waju ta re o mo boya surveillance awon amroba ni e ba won were kan ti gba won mu Nigeria ti ba ba lowo won
to je po ni amori oni keep bo fun awon ti won ti an ro bo se wan sele lo yen Nigeria ti gbagbe owo gba ti an ri won mu nbe yen ti an ra won kan mu soka mbadan ti an ra won orisirisi o ka luku jade eh gbogbo were te ba ti mu e ma tu won wo won de ba phone iPhone dello anything si se o le ra won ba lowo were Ategun ti fesi omo Nigeria ti ton gbagbe gbogbo were ti nbe ni tansin lo ka luku ton koja lara won won study on ka luku won wo bi on ka luku nsun won wo bi on ka luku gbe ati ton gbagbe ani soro Nigeria meta yen ni ani furasa dawo fide badawo ba dede ani tetele lo baba wa lo tan ati gbagbe ati ton moju ko nbe ni isoro orilede Nigeria ni e wa lele ti mo nso bo lekan baba soro Nigeria e dakun eja ma fura daada ki orilede yo mo ba tan nigba ta lero Nigeria Olorun ni ko ba wa tun se amen orilede Nigeria Olorun ni ko ba wa tun se nkan se nkan kan ore mi dakun fura saye emi njo tan lo njo tan lo ore mi dakun fura saye emi njo tan lo bi e je isu fo ma ajama lojo kajo kajo bi le se ma fo ma ajama ni kusuma ore mi dakun fura saye emi njo tan lo e dakun jama ni pari oko ati yawo mo tun pada sori oro yin n to wa society nsin niyan ake ogba gold o ma ke ogberu mo tin se wa si nisin lati gba ti mo ti wa ni 15 years ni mo tin ji se olohun tin ba yo kuro ninu age mi oko ja 35 years ti mo tin ji se olohun nbo gbogbo awon baba baba ti mo wo lawo ko se nigba na ti mo ba gbo pe wa si baba Kamaludin nbe ni lu kan mo ma nlo ba baba mi kan fun mi lowo nje mi ma wa dajo ma fi lo woran wa si baba se kadam abdullah alalori rahimahullahu rahmatan wasi'a gbogbo bi kese ti baba ti mo ni nle nigba ti mo wa ni kekere gbogbo tape baba mi mo fe ba je ti mo nti kese ti bo laye jo tori pe mo sa fe gbo baba adamo mo fe gbo baba adamo baba se kumu yidin na janiba lo wa si won e ti mo koko ngbo ni afala taakilu abe jawere ni mo gbo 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 gbogbo awon won yi ni mo fi wa keko baba wa ni mahad si so laruba wa awon lo nwu mi lori baba se kadam abdullahi ka fe soro o single point ka wa research lo sinu tira ogon baba se kamaludin ka ka qur'an pelu beru olohun pelu ohun ti omo mo beru olohun wa gbogbo awon won yi la ri lawo ko se lọlọrun fi ni ka na o ba debita ba de a de ti debita nlo olohun ko mu wa debe layo a le se ka mo ma ri turbulence loju ona mo kawe akawe kan nigba ti mo wa ni modern school awon ti akawe laye jọun to ro fe dabi eni pe complete metamorphosis ni ru we ti wa yi from primary school to secondary secondary to modern school modern school to back to him back to university samo bi yan ti mo complete metamorphosis ni akawe kan nigba yen won pe ni whip not child lojo ti mo de Kenya awon ewe ngugi wa ti o ngo ni mo kokko wa kan tori kini yen wa lopolo mi pe eni to ko we yen nigba yen ta de gbadun e mo wa ni awon novel re to po ni ledo ni aro mo lo ra ni Kenya jo mo de Kenya ni ngugu wa ti ongo to ko whip not child o ko poem kan sibe oni whip not child whip not my darling the raven cloud can never be victorious they can no longer be victorious whip not child masoko omo mi raven cloud cloud to wa loke kurukuru to wa loke ti se le ti orojo ti kan sara ti kan se wi bi gba ti o sara can never be victorious ko le goke lai lai ko le do mi they can no longer be victorious orin poem tori nu eni to feran literature ni mo wa nigba ti mo wa ni kekere iyen fun mi lanfani ati ka a lot of novels lo de je ko yinbo mi o se gbo die be o bi o ti e da tan leti ti e mo gbo die nitori na ni pari e ma fura anabi sulaiman alayhi salam nigba ti nbe laye ke lo gba ola lowo anabi sulaiman kin fi yen pari e anabi sulaiman o ni fura ni adawo nbo ko de fura
lọ́nà wo yàwá Balkis tọ́jẹ́ yàwá Nabi Sulaiman ọba ni níbi títí ń bọ̀ ọba ló fẹ́ ọba ló fi jẹ́ wípé tálágbára méjì ó bá fẹ́ra wọn tolókìkí méjì ó bá fẹ́ra wọn àfi kán ládùá làwọn méjèèjì ò fi ní ní problem àdúà ni mo fi ní ní problem kí ni tó wá ṣẹlẹ̀ lórí ẹ̀ Nabi Sulaiman ló bá rí pé lójoojúmọ́ Balkis ń sunkún lójoojúmọ́ ló wá bilére gẹ́gẹ́ bí ẹni jẹ́ pé ẹni obìnrin tọkùnrin bá ń fẹ́ràn àdánwò ni fọkùnrin yẹn ọmọ ìdí a kí ló ń pa ẹlẹ́kùn wọ́n obìnrin yìí má máa pa mí kí ló dé kí ló fẹ́ gan-an ya Balkis ní fọ́tò bàbá mi mọ̀ fẹ́ bàbá mi ti kú ń sìn ó lé lọ́gbọ̀n ọdún mo fẹ́ràn bàbá náà pàṣẹ fáwọn àlìjàn ká gbẹ̀rẹ̀ bàbá mi wá kí n máa wò ó tí n bá ti ń wò báyìí àdánwò títán Nabi Sulaiman lo agbára ó pàṣẹ fáwọn àlìjàn láàrin ìṣẹ́jú méjì wọ́n gbére bàbá ẹ̀ dé Nabi Sulaiman ní pé sórí pàgbára ń bẹ eré bàbá ẹ̀ nìyẹn kó ọkàn máa wò ó kó máa rí bàbá ẹ̀ kí ó máa dùn Nabi Sulaiman bá mójú kò ń bẹ̀ àṣẹ gbogbo àràárọ̀ tọmọbìnrin yìí bá ti ń lọ kírun fọlọ́hun kó tó kírun fọlọ́hun yóò kọ́kọ́ forí balẹ̀ fèrè bàbá ẹ̀ ẹbọ ṣíṣe àlè ìdùnnà ta ni fàlà tẹkọrọbù mọ àbàdà àṣírìkù bí la ìwà ìdírọ̀rù nínà sí àṣírìkù bí la ìwà ìdírọ̀rù nínà sí. Afani al-Ibnatani, there are two things which you must never move closer to in your life. Mọ́sùnmọ́ nǹkan méjì kan láyé àkọ́kọ́ ni àṣírìkù ẹbọ ṣíṣe gbogbo ẹni tí bá ń ṣẹbọ wọn kì í last. Ẹni tí bá ń ṣẹbọ wọn kì í látúbọ̀ tán rí níjẹ́ ọpamílẹ́rin gbà wọn kan lẹ́bọ mọ́ mi la àbá ẹlẹ́bọ ní alhamdulillah ọlọ́run ló mọ ẹni rẹ̀ kì í ṣènìyàn ẹ fura dáadáa bọ́ ọ bá wà nínú òde o lè rí nǹkan o lè ròdodo jẹ́ ń so dodo ọ̀rọ̀ fún ẹ ní táwa ń rí lọ́sàn-án gan táwọn wò yí pé white ni o mọ̀ pé àwọn ẹranko kan bẹ́ẹ̀ táwa rí ní white blue làwọn rí àwọn kan rí ní red ó depend lórí tọ́lọ̀n build sójú wọn ojú tó bá ti ní cornea tàbí ètò ní cataract kò ní rí iná dáadáa bàìbàì ní ọmọ wò tí gbogbo ayé bá ń rí pọ́ òdodo lélẹ́yìí òun ò ní rí ọ̀tọ̀ ni nǹkan tí ó mọ̀ rí ọmọ pé ní òkùnkùn téèyàn ò ti lè rìn lóru láìtaná àwọn aṣínrìn lóru láìmúná dání ológun rìn inú òkùnkùn láìmúná dání kí ló kọ̀ǹpá ti òkùnkùn sí mọ́lẹ̀ lójú wọn bọ́lọ̀ ń ṣe sojú kálukú ni ibi ojú tiẹ̀ wà níjẹ́ orí bàìbàì ibi ojú àwọn tiwa wà níjẹ́ wọn ó ríran gẹ́gẹ́ tí n bá kọ 9 sílẹ̀ 9 ni mi lọ́dọ̀ tèmi 6 ni lọ́dọ̀ tiẹ̀ 3 ni lẹ́gbẹ̀ẹ́ ẹni tó wà ń bì 8 ni lẹ́gbẹ̀ẹ́ ẹni tó wà ń bì bà ó mọ̀ ni bọ́lọ̀ ń ṣe sáyé nìyẹn Nabi Sulaiman àlè ìdùnnà ta ni fàlà tẹkọrọbù mọ àbàdà mọ súnmọ nǹkan méjì kan láéláé àṣírìkù bí láì ẹbọ ṣíṣe wà ìdọrọrù bí nọọsì mímọ fara ní àwọn èèyàn mímọ pa àwọn èèyàn lẹkún mímọ kó àwọn èèyàn sínú hypertension mímọ sọ gbogbo àgbàlagbà dẹni táyà wọn kàwọ kè báyìí mọ súnmọ méjèèjì o kì í jẹyàn látúbọ tán rí Sulaiman bá gba ìyàwó sílé ìyàwó ń ṣẹbọ Nabi Sulaiman ò mọ níjọ tí ọlọrun ṣe tán tí ó bínú ẹ máa fura ẹyin ọkùnrin máa tún wardrobe ìyàwó ẹ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan omi ti gbẹ́bọ wọlé tọ́ọ̀mọ̀ ìwọ ló sì forífà ọmọ bá dánwò yẹn bá dé ọkàn nípa ṣàdúà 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 àdúà rẹ ọgbà ni tún wardrobe ẹ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan báàgì ẹ máa tún wò nígbà tí ọba mọ̀ torí tọ́ba mọ̀ yọ dàdánwò máa tún wò kọ́ mọ̀ bàbá yé ìwọ àtàwọn ọmọ ẹ jẹ́ bí nǹkan bá bàjẹ́ tán obìnrin ó sọ pé mi ò mọ̀ ni nítorí ó wí nìyẹn Nabi Sulaiman tún yàrá ìyàwó rẹ̀ wò ni ó wá wọlé ìwẹ̀ ó lọ wẹ̀ agbára tọ́lọ́run fún Nabi Sulaiman orí òka lọ́lọ́run fi sí tó bá ti òka yẹn bọ́wọ́ báyìí gbogbo àwọn àlìjàn wọ́n sọ̀rọ̀ àǹdíẹ̀ ni yóò mọ̀ pàṣẹ tó wù fún wọn ni àmọ́ tó bá fẹ́ wọlé ìwẹ̀ kò kí ń mórìkà yẹn wọ̀ bẹ̀ ó fún ìyàwó ẹ̀ lórúkà yìí pé mo dání mo fẹ́ wọlé ìwẹ̀ òun wẹ̀ lọ́wọ́ ṣàìtọ́nù kọjá lára Nabi Sulaiman ó gbàwòrán rẹ̀ èso a máa gbàwòrán èèyàn mọ̀mẹ́ ẹ̀ tó rí lójú àlá tí mọ̀mẹ́ ẹ̀ ń yọ̀bọ̀n sí ẹ̀ mọ̀mẹ́ ẹ̀ kọ́ àwọn tó fẹ́ kó gbé pe ẹnu ìyá ẹ̀ ní gbàwòrán ìyá ẹ̀ wọ̀ bàbá ẹ̀ tó rí tó ń yìnbọn mẹ́ ẹ lójú ràn bàbá ẹ̀ kọ́ àwọn tó fẹ́ kí bàbá ẹ̀ ó ṣépè fún ẹ kọ́rọ̀ ó lè dojúrú ní gbàwòrán bàbá ẹ̀ wọ̀ wá bẹ́ẹ̀ lójú ràn Nabi wa Muhammad nìkan lè sùn ò lè gbàwòrán ẹ̀ ó gbàwòrán Nabi Sulaiman ó wá ju Nabi Sulaiman tójú tẹnu kò sí yàtọ̀
nloba ni mo fi so ipo ti wa ti pe awon tan mimic voice nbe laye mo tin gura awon kan se tan plan ati mimic voice aki o gba gold fo ni won ba bo eyin temi gbogbo oro ti e ba pa mo mi e so pe be ni o te wa lorun ala tele atele gbogbo oro ti an ba ri won gbe wa tori mo tin feel awon oro yen awon ti an jon di so fun mi pe won mo invite mi won mo so bayi fun mi won mo ni kemi na wi bayi gbogbo e ni mo ti gbo amemi ki buyan mi de ki ba ti eyan je e ba lo won ba ti mi je fun olodun ni oba n ba to nton je yen yen tomo tomo te ran tiran tiran allah Anabi Sulaiman alayhi salam Olorun ba gbola lowe esu ti dori aga oba Sulaiman wa lenu ona lewe o jaje ko ri yawo mo lo ba n bere pe ibo ni yawo mi wa ah to mi ba tele ni yo je jagbajagba aya lo ba ko wa awon security inu afin mi a se ara munu iwo lo lolu yawo ba won lu bi kuku bi yiye lawon ti won beri fun ni seju meta seyin eh Olorun o gbogbo ntin je apele giga iwaju ori Olorun to si Olorun ba fe binu si awon eyan o mo ri won si mo binu e lai ni reason Sulaiman ba jade laafin o lo di apejata ki wa so ngangan ni peja doni manu apejata tun ni eh Olorun gbogbo nta pada si bu ba sora eda Olorun ma di okan gbogbo eyin te wo Allah ma di okan ke gba gold ma di okan ran mi ma di okan ran yin ma di okan gbogbo awa faata nbe bi bayi ma je ko kan ran wa orire ni ko je ti wa Sulaiman ba di apejata awon ko jakan ninu ke Olorun ko sin to baje t'Olorun o le tun se fara e lokan bale o le ku tan sin ki nkan to npa ileru wa di dada pada ategun ni majority adanwo laye yo fe lo Sulaiman wa bi Olorun o se istighfar on to ra forijin to po lojo Olorun toro mo pe ko sin tin so lori redo lori ibu jese lo o wa to ra forijin titi to fi wa di 41 days Olorun wa si tan ti o gba dura re awon ara ni tin fura pe esu lele ki se Sulaiman ati wa en to de afa agbagba na lo fura won wa dagijo won le esu jade ko laafin pe to a fi ori aga isile titi ta fi ri Sulaiman esu wa binu lo o wa mu ka ola agbara Sulaiman to gba o ni laye o kayi o tan bo we nikan mo o wa so sokun ah o dina mo yan eni Olorun se tan ti o sore fun lo le da dina mo eni o ibi owo re ba bi o ri mi ko le je ani bi o ri mi ko le mu boda e dakun e ma so be mo Olorun lo moju eni to nsehun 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 Olorun lo moju eni kini mo so debe ohun ni wipe ibi owo re ba na mo mi ranti waka yen mo fi yi mo yi mo ni n to pari waka yen ni pe ibi owo re ba gunde lona mo Anabi Sulaiman ibi won so ka la re sinu okun eh Olorun ni mo fi so ni jota ara won abiji ake o gba gold pe ah Olorun abere mi bo sokun o si fayo jade fun mi ah Olorun titi aye ni won mo dupe fun e mo je to kan ru adawo be mo laye lo je o pa mi lekun fa han tan so pe ake o gba gold gan se yo bori afefe omo wa sakanti owo to gba ah idaji n to se mi o ni se o bo se lo je eyan buton nbe lohun aburu fun e wa wo jan han nijo ti an wa pa eja to kereju mo damu won re japa eja meji pere ni Sulaiman ato ga re ripa e to kere lo ga iwa fun pe Sulaiman o mo je nsin to ba dale ko je tore bi ale ni o easy o ni sun ti le mo o Sulaiman gba mo tele lale o mu obe eja kekere pe to eje nko fun eja de o la eja kekere yen bayi ori peja yen titun peja kekere kan mi o ton la mi o ti gbeja mi ibo dori olekeje o ba o ka o la re nbe o ni Allah o ti oka yen bowo ba agbara de ni Sulaiman bara re pada lori aga ola se bolon se da ola pada ni gbogbo eni to fe ra le eni to fe ra le e tele ake o gba gold 08057818180 e ba ni share lecture yin logun logun e like e logbon logbon
e comment e la dota la dota oba mi o da ore pada fun ni to ti bo sonu lowe eni ore o ti bo sonu lowe ore owo yin o ni bo sonu alekun ore oba yin eni to fe rale eni to fe rale ile wa ta ni promo lori e to wa ni laure ni junction seyin o si lo lowo 300,000 naira payika eka meji lo de figba ani ile kan ni lubadan to ni si ofo ni mania si ofo ti wa lori e legbe train station gangan lo wa train to nbo lati ko o nbo lenu train ba o wole ni 1,500,000 ni plot kan e to kun le oju marun lo mo e tete pe ya ke o gba gold e le ba wa ni di ibaje pelu ogun olorun eni fe lo maka fun aj 2021 e tete ba ke o gba gold dowo po o mo nya mi lenu pe idea ta ba ti jule bayi awon yan kan han ni Olorun albarika na ni jebe Olorun je wulo fun ka ni amin ya Allah kumura December abere ni 2 years ago atun lo lodun inshallah kumura December yen la ma ba de Dubai a lo ni mo pe won so pe January 1 ni balu oto wo Saudi e mo ti da won lohun o ko ti assurance lori rumor yen o mi so pe ko le ma ri be o but ko assurance a gbira Nigeria ni December 26 a lo 27 28 ni Medina agbera a lo si Makkah lale December 28 a lo 29 30 31 1 2 3 on the 3 yen majuma 4 la di Dubai a wa lo lojo meta si ni Dubai lati lo gbadun to ba seri amu ni January kono mo se ni rorun e tete pe ake gba gold owo da ko mu ni just 600,000 naira lowo wu mura yen bo ba fe de Dubai wa san extra 250,000 naira o je 850 gbogbo gbadun at hotel ati flight ati moto to wo everything inclusive lo ti layin ko ma so esorun ko de mo wo to na dani ko si nkan mi to ni ti ma eleke ta ni be eni fe awon omo wo wole eko e mo mo yin wa sile eko Royal Go Group of Skuta ke opa gold lo yo ni badan ati pari teko e mo mo yin wa ile kewu a fe bere fun time ile kewu ni school ti badan ta ba ti bere ni October a na si e fun yin yato fa awon omo to je pon wa le iwe ti won keko iwe ati kewu mo awon kan wa to je pe pure Arabic and Islamic knowledge la won wa fun ni school yen kan na a bere l'October but awon mo wole ni Monday to nbo yi fun ile eko ko lohun o se ni rorun o ku kan no business wa ti mi o ti iranti match making gbogbo eni ti mo ko ti mo wa ye ma jera kale o mo se nso ni London ni UK in general I need eyin obirin ta wa within the age of 25 to 40 awon okunrin ti o feyin ti wa nle awon obirin ti young ti wa nle tele indomie ni awon eyan ti ku won je nitori na awon okunrin po nle nsin ni UK awon okunrin po nle ni Europe yen ni Schengen countries awon ni Schengen country bi Germany kituni France Paris Paris ati bebe lo France na ni je Paris Italy ati bebe lo ni America awon obirin na la tun ni awon okunrin po nile fun yin l'America na alobirin to je lawyer alobirin to je medical doctor te pe professional na wa alawon to je engineer awa alawon to je pe ise ko la ko sagbina nsin ni lu oyinbo to je size size by size ni amo ni Nigeria awa ni di okunrin awon obirin po nle bayi eyin okunrin ni won reti ani okunrin ni Nigeria to sun ani obirin ni Nigeria nsin to sun 500 eyin okunrin e wa fe won lawyer nbenu won doctor nbenu won eni tin patent nbenu won eni tin clear oja nbenu won size by size ni e fe yawo e mo sezi na kiri mo eyin to ba je pe VIP ni yin e test e send message sori WhatsApp a treat yin bi ara ilu oyinbo ni 08057 81 81 80 08057 81 81 80 awon yen la won tan ni di office ati o gba gold Rainbow Bus Stop lona wo road sojo tabi lojoju awon VIP o need ati di office wa awon to ba text message la won di office wa won ari oko ati yawo won physically awon ti online e jo pade ara yin lori phone ni awo de fi Quran a fi guide yin te fi ni se mistake ko lohun o se ni rorun eleyi ni won si ti won delete time ni to delete amo saburo oko wa leko ni pe asiku bi kan awa na ti 45 olohun ni ju tun daju kodo ti wa mo tun daju ko bomi dakun e mo ri deni kan comment pe kilo special nu wa si ohun gan tan pe won delete o special o special o bo le beni to nkorin gan borin obadun pe bo ngan fe ti are gbo eyi special o nitori na
gbogbo yin te feran ke o gba gold olorun ba mi feran yin kale e ni ma pada sibu e ni wo lati e ni wayiti eyin te nbe loke okun eni ti o jade ni oni jere oro lara yin bo se lo to kin lo babo olorun ni se ladanwo e po lore e po niyi e po lalbarika oba mi ti su ojo loke ni dudu bi se dile ti di funfun ko ye enikan bo ri ayo si ma teyin lowo ko ni ye ta amin ola ti to bi alquran ore yin o de o albarika yin o de o le ni mo pe awon mo dun kalu lo loju emi wa bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin number to jati business 08050 66122 matchmaking at question and answer 08057 81 81 80 subhan rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin e pade wa pada ni ojo Wednesday lagu marun ro le inshallah to ba di ojo Saturday a ojo Friday e pade wa ni ago mesan aro to ba di ojo ago mesan abo aro to ba di ojo Saturday e pade wa lagu mesan ale to ba di Sunday e to pade wa pada lagu marun ro le ki olohun se rorun ise po ali mo fojojumo se wasi won be le tan se igan mo ise lo ti duro beto ojo merin yen wakati merin laarin ojo merin ama wakati kokan laarin ojo merin ama yo sile fun wasi subhan rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin walhamdulillahi rabbil alamin. Kékeré àkàtì kì í nílé lórí Secret Gold Real Estate and Property. Ilé-iṣẹ́ alájẹ́ àkéwà gold pẹ̀lú àjọṣepọ̀ Commonwealth Homes and Investments Limited. Lọ́wọ́ yìí, àwọn lára sí ìròyìn fún gbogbo ènìyàn láti donílé lórí o. Gbogbo ẹni fẹ́ ra lẹ̀ tàbí ta ilẹ̀, ralé tàbí ta ilé, tàbẹ́yìn fẹ́ kọ́lé pẹ̀lú ìfọkànbalẹ̀ tí ò ní pákáleke wàhálà àwọn ọmọ onílẹ̀ tàbí bayobáyo nú. Secret Gold Real Estate and Properties ní kẹ́ẹ̀kan sí níbulẹ̀ yín fẹ́ ilẹ̀ tàbí ilé sí ní gbogbo ilẹ̀ Yorùbá. Secret Gold Real Estate, ilé-iṣẹ́ alájẹ́ àkéwà gold, ìfọkànbalẹ̀ ló bádé láwọn ilẹ̀ wa káàkiri bí Olúyọ̀lé LH City, Ayégún Olómi Ìbàdàn, Ajorosun Garden City, Akinyẹlé Ìbàdàn, Royal Estate, Odògbàwòjò Ìrédò, Ẹ̀pẹ́ Lagos, Royal Grand Estate, Ìmòkun Ìrédò, Lagos. Káka díẹ̀ ká dákẹ́. Bẹ́yìn bá nílò ilẹ̀, Secret Gold Real Estate náà ní kẹ́kọ̀ọ́ sí. Bẹ́yìn bá sì fẹ́ ralẹ̀ ní Redeem Camp lójú ọ̀nà Morusẹ, Ìbàdàn sílùú Èkó. Ẹ̀kan sí wọn. Promo wa ń lọ lọ́wọ́ lórí 2000 acres tó wà ní Ìṣẹ́yìn, Abúlé Sẹ́ráfù tàbí Òṣìfìlà tó wà ní Ayégún Olómi Ìbàdàn. 100,000 naira ni plọ́ọ̀tì ilẹ̀ kan níbẹ̀ yẹn lọ́wọ́ yìí o. Òpópónà tó yọ̀ geere pẹ̀lú iná ọba ti débẹ̀. Bóyá èyí wá fẹ́ ta ilé tàbí ẹ fẹ́ ra ilé, ẹ fọkànbalẹ̀, ẹ máa bọ̀ tààràtà lọ́fíìsì Akéwà Gold. Secret Gold Real Estate and Properties, Rainbow Bus Stop along Iwo Road Ọjọ́ Expressway tàbí No. 44 Bondi Street beside Arm of Petrol Grammar School Bus Stop Ojodu Lagos. Telephone 0807-881-9014. Secret Gold Real Estate, Garale, Katale, Kakole, Katobanitale, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, iṣẹ́ tó yé wọn yékéyékéyékéyékéyé.